gbajúmọ̀ àgbà òṣèré tíátà Yorùbá ni èèyàn Délé Òdùlé ó mà ti jẹ́ kó di mímọ̀, ó ti fi ariwo bọ ẹnu o ìpè ẹ̀yin ìyẹn gbà mí o, ẹ rà mí kalẹ̀ o, ẹ má jẹ́ kán forúkọ mi lù yín jìbìtì o, ẹ sì má jẹ́ kán fi àwòrán mi kán fi lù yín jìbìtì lórí bó ṣe ni wọ́n ń gbé àwòrán òun kiri báyìí tí wọ́n sì ń fún òun tọrọ owó pé òun nílò owó. Lásìkò tí Délé Òdùlé tí ó pariwo sórí ẹ̀rọ ayélujára nínú fọ́nrán fídíò ní tó ṣe ní ọkùnrin náà ló mà ti jẹ́ kó di mímọ̀ o wípé wọ́n mú ìròyìn kan wá bá òun wípé àwọn kan fi òun tọrọ owó kiri, kódà olóhùn ti rí àwọn tó pe òun pé bàbá ṣé lóòótọ́ ni ìyà ń jẹ yín tẹ́ nílò owó ni. Ó lásìkò náà inú tó ṣètò mọ̀ nígbà táwọn pè ń wọlé lóríṣiríṣi pé mo rí pé yín mi mọ̀ pé nǹkan ti burú fún yín báyìí, a máa bá a fi owó ránṣẹ́. Onígbà náà lòun tó mọ̀ pé nǹkan ti ṣe òun. Délé Òdùlé ní òun kò tọrọ owó lọ́wọ́ ẹnìkankan báyìí o, àti wípé kí ẹnikẹ́ni tí wọ́n bá fi orúkọ òun àti àwòrán òun tọrọ owó lọ́wọ́ ẹ̀ kán mọ̀ páwọn tó ń lu jìbìtì ni ò pàápàá àwọn oníṣẹ́ ibi. Délé Òdùlé ní bó tilẹ̀ jẹ́ pé òun kò lówó, òun kò sì ń ṣe alágbe, onígbé ayé tó ń gbé ó tẹ́ òun lọ́rùn. Ó ní bóun bá tiẹ̀ nílò ìrànlọ́wọ́ òun mọ àwọn ẹbí ará àti ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tóun lè kàn sí fúnra òun. Ó ní kì í ṣe pé kóun wá máa tọrọ owó kiri lórí ẹ̀rọ ayélujára. Níbi tí ọ̀rọ̀ ń ká Délé Òdùlé dé lára dé kò má dúró sórí eléyìí, kódà ó tún pe nọ́mbà fóònù tí wọ́n fi ń lu jìbìtì náà tá fi ń parọ́ pé ó nílò ìrànlọ́wọ́ àti owó. Ó tún fi nọ́mbà náà sórí ẹ̀rọ ayélujára tó sì bẹ gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà pé ẹ jọ̀ọ́ ẹ gbà mí o, níbikíbi láàyè káàyè ní ìgbàkúùgbà tẹ́ bá rí àwòrán mi tí wọ́n fi ń tọrọ owó kiri pé Délé Òdùlé ó nílò owó, bóyá nǹkan dàrú fún ni tàbí bóyá òun ṣàìsàn tàbí bóyá wọ́n ní nǹkan àbúrú kan tàbí nǹkan láabi kan ṣẹlẹ̀ sóhun ló ń fi nílò owó. Ó ní kẹ́nikẹ́ni kó má ṣe dàrú àwọn ẹni bẹ́ẹ̀ lóhùn o, nítorí pé oníjìbìtì ni wọ́n, òun kò rán ẹnikẹ́ni ló ń ṣẹ́, òun kò sì tọrọ owó lọ́wọ́ ẹnikẹ́ni.